orúkọ mi ni Adesina Famous. Àkórí ewì mi ni ẹ̀yin ní ìdí àkùkọ. Ẹ jẹ́ kí ẹ̀yin ewé tó lẹ́wà, ẹ̀yin ewé tó dára, ẹ̀yin ewé tó lẹ́wà, ẹ̀yin ewé tí ń ṣaṣájú ọ̀la wa, ẹ̀yin ewé tó lọ́gbọ́n àti ìwà ọmọlúàbí. Pé a kó ọdún òní o, àmọ́rírì yín lọ́jọ́ gbogbo. Ẹ̀yin lóró mọ́ òní, ẹ̀yin làkùkọ ọ̀la. Ta ni kò ṣàìmọ̀ pé ọmọdé òní ní dàgbà ọ̀la. Ẹ̀yin lọ̀pẹ̀ kẹ́tẹ̀, ẹ̀yin àbòkó ìrẹ̀, ẹ̀yin lè pé tí afonígbìn tí ó wùrú iṣu tí ó wù lọ́la. Bí ẹ ti ń dàgbà yìí, kẹ fojú sẹ́kọ̀ọ́ yín o, kẹ fetí sí mọ̀rọ̀ òbí yín o. Ẹ má wùwà jàǹdùkú, ẹ má darapọ̀ mọ́ ẹgbẹ́ àmúgbó, a dára fún yín o. A kó ọdún ìparí sáà yìí, a ṣe ìṣàmọ́dún àṣàmọ́dúnṣe mí ẹ̀, a ṣe púpọ̀ ẹ̀ lórúkọ Jésù.